àní ìtìjú ò mú wa láti sọ èdè tiwa ní gbangba, bẹ́ẹ̀ ẹ̀rù bà wá láti gbé àṣà tiwa lárugẹ torí pé kí ni ìtàn kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àrínà, alápáǹdẹ̀dẹ̀ kì í tijú àǹfòkiri ní gbangba ìta. Mo kí yín kábọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yoruba Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ látúwà báyìí, ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Ní ọ̀sẹ̀ tó kọjá a pa àlọ́ kan fún wa, a ní kí ẹ bá wa fi èsì ránṣẹ́. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo ẹni tí ó bá wa fi ìdáhùn ránṣẹ́ sí abẹ́ àlọ́ yìí. Ẹ ṣeun, a dúpẹ́. Èyí túmọ̀ sí wípé gbogbo ohun tá à ń ṣe ó nítumọ̀ létí yín. Àlọ́ náà lọ báyìí wípé àlọ́ àpamọ̀. Awẹ́ obì kan àjẹdọ́yọ̀, ta ló mọ̀ o? Gbogbo wa láti mọ ìdáhùn sí àlọ́ yìí wípé ahọ́n ni o. Kò fẹ́ sẹ́ni tí ò mọ àlọ́ yìí torí pé ó jẹ́ àlọ́ tí ó gbajúgbajà láti ìgbà tó ti pẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè yóò máa ran gbogbo wa lọ́wọ́. Mí ìlérí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òṣà tí ń dẹ́rù bojo. Afínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀ bilẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.